Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ èdè Yorùbá pẹ̀lú Tinú. Ṣé dáadáa lẹ wà lénìí? Ẹ̀kọ́ tèní ni orúkọ àwọn òṣìṣẹ́ ní èdè Yorùbá. Ọlọ́pàá, police. Jagunjagun, soldier. Dókítà, doctor. Nọ́ọ̀sì, nurse. Olùkọ́, teacher. Awakọ̀, driver. Panápaná, firefighter. Ọbabìnrin, queen. Pidánpidán, magician. Olórin, artist. Olópò, chef. Ayàwòrán, photographer. Olùkọ́ eré ìdárayá, PE teacher. Aláwàdà, clown. Àkókò iṣẹ́, kí ni à ń pè footballer ní èdè Yorùbá? Ó dàbọ̀.